ọba. A òwúre tún sọ ọ̀rẹ́. Oṣù mẹ́sàn-án kì máa ń ṣiṣẹ́ kékeré rárá. Ọmọ Wùmí Elizabeth gbogbo ẹbí pátá ló gbé mi wá bí. Grandpa rẹ̀ ló gbé mi wá bí. Grandma tún gbé mi wá bí. Gbogbo àbúrò rẹ̀ lápapọ̀ ló gbé mi wá bí. Big mọ́mì rẹ̀ tún gbé mi wá bí. Ó ní máa gé ọ dáadáa. Ó ní mọ̀ ṣàdúrà fún ọ dáadáa. Ayọ̀ Olúwa dá mi láre sáà ni mo kúkú wí. Ìyá Michael sáà ni mo kúkú bẹ̀rẹ̀ fún. Ọmọ ìgbàjọ lówó. Ìyá Esther máa dá ní gọjọgọjọ. Ìyá David mo ní òun máa dá ní gọjọgọjọ. Ọmọ Wùmí gbogbo ẹbí lápapọ̀ lọ ní kí ìyọ́. Wọ́n ní àìsàn tí sábì amọ lẹ́yìn ìbímọ Ọlọ́run oníjó ṣe yọ. Àwọn bọ̀ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọmọ wà láyé, ìwọ náà wà láyé. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọmọ ìgbàjọ lówó. Àní mo mọlé bàbá rẹ̀, àwọn ẹbí ní bọ́ọ̀dẹ́lù bàbá rẹ̀. Ọmọ kò wùgù mo pọ̀ mọ́ gbọ́rọ̀ ẹnu mi. Ọmọ kẹ́rù bolójo mọ gbọ́ dídùn ẹnu mi. Ọmọ Túráyọ̀ ìwọ lọmọ wọ ọmọ ẹkùn. Ọmọ ẹkùn la fi yìn ọba. Ọmọ ẹlẹ́wù lówó. Ọmọ ìgbàjọ lówó. Ọmọ amagogo mẹ́mu nínú ilé bàbá ara ẹni. Ọmọ Wùmí mo pa akẹ́ran ló tẹ̀lú bàbá rẹ̀ dó. Ọmọ wa ìwọ lọmọ olúrẹ̀ra. Iyán ló jẹ nínú ilé bàbá rẹ̀. Mo gbá àkàrà lọ fi sọdún gbájọ. Ṣèbínú ilé bàbá rẹ̀ ni ọmọ ìgbàjọ lówó. Ọmọ amagogo mẹ́mu. Mo pé ìwọ lọmọ àjàlé. Àjàlé kòòbó. Àjàlé ò jẹ́ kógun ọwọ́ lu bàbá rẹ̀. Wọ́n ní ẹ má pa àjàlé. Tí ò bá sógun nínú ilé bàbá rẹ̀, ọmọ ìgbàjọ lówó. Mo ní ìjà òkè ni wọ́n tẹ̀dó sí. Ọba mẹ́wàá ló ń tilé onífẹ́ ò dáyé bọ̀. Mo ní ìjà òkè ní gbogbo wọn tẹ̀dó sí. Mo ní alára wọ́n délé bàbá rẹ̀. Àjèrò ńkọ́ wọ́n délé bàbá rẹ̀. Ọ̀rọ̀ gún ilé là ńkọ́ gbogbo wọn pátá ni wọ́n délé èyí ọmọ ìgbàjọ lówó. Ọmọ amagogo mẹ́mu. Ọmọ Wùmí Elizabeth tó kú ewu ọmọ. Ọmọ rẹ̀ ò ní wá kú mọ́ lójú lágbára dání mọ́ gbàgbé ọba. Gbogbo ẹbí pátá lọ ní mọ́ ṣàdúrà fún ọ dáadáa. Ayọ̀ Olúwa dá mi láre nùdíní. Jẹ́ ń bọ̀ délù ọkọ rẹ̀. Èkó àkété ìlú ọgbọ́n. Èkó àṣà lógún. Ta ló sọ pé wọ́n lómi lẹ́ẹ̀kọ́? Ẹbí wọn pé ta ló láta bàbúrú bá bomi kómi. Ta ló láta bá túbù bá bodò kódò. Èkó tágéré sáré jẹ ènìyàn ẹlẹ́sẹ̀ méjì lọ́ní. Afẹ́fẹ́ tó nípọn ń bẹ ní bèbè òkun fàájì. Tó nípọn ń bẹ ní bèbè ọ̀sà. Nínú ilé olówó rí ìrẹmọ Èkó àkété ìlú ọgbọ́n ìlú òye. Ọmọ Wùmí Elizabeth gbogbo ẹbí pátá lọ́gbẹ̀rún wá bí.
wọ́n ní mo ṣàdúrà fún ọ dáadáa. Gbogbo àbúrò rẹ̀ lápapọ̀ lọ ní mo kí ọ̀pọ̀ òkú ewu ọmọ. Ọmọ rẹ̀ ò ní dòkú mọ́ ọ lọ́wọ́. Ìgbà rẹ̀ tó tí wọ́n dùn yóò Olódùmarè mi jẹ́ òdìkí ikọ́. Big Mummy tún ní kí ọ. Wọ́n ní ẹni ẹlẹ́ni. Wọ́n ní ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe ẹsẹ̀. Òkú ewu ọmọ. Ọmọ rẹ̀ ò ní ṣàìsàn mọ́ ọ lọ́wọ́. Bàbá wa pẹ́ ta ní kọrin ewì látẹ̀kan. Abiláké lèmi jẹ́. Abiláké Adùnní. Ọmọ ìyá rẹ̀ mú lèmi jẹ́. Bọ́sẹ̀dá kéwìrè apèdè má pè ta náà ní mi. Mo pọ́ tún dọjọ́ mìíràn. Ó tún dọjọ́ mìíràn ọjọ́ rẹ̀.